ọ̀sẹ̀ tuntun ya mú yìí o. Dédé ẹ̀dá yìí oríire mi bá ń jẹ́ ìbànújẹ́ fún. Ọlọ́run má jẹ́ ó tán o. Ìbànújẹ́ ayé wọn má jẹ́ ó tán. Jésù. Tí ìbànújẹ́ ayé wọn ò bá ti tán, oríire tèmi á túbọ̀ máa pọ̀ sí wà. Gbogbo ẹ̀dá yìí sọ pé kí n ṣe wàhálà lórí ọmọ mi kí n má jẹun ẹ̀. Tó bá gbígbá ọmọ láyé má jẹ́ ó jẹun wọn o. Gbogbo ẹ̀dá tó ní kí n ṣe ní èyí kí máa jẹ̀jẹ̀ èyí rí. Ọlọ́run bá mi fún wọn sí pamọ́ ń gbà bá bẹ̀rẹ̀ sí ní jẹ́ gbádùn iṣẹ́ ọwọ́ mi. Gbogbo ọmọ tó tara mi jáde má jọ ṣòfò. Láti ibi tó ti bẹ̀rẹ̀ àti ibi tí mo pín wọn dé, ọ̀nà gbogbo àwọn ọmọ mi pátápátá kí n jẹ èrè wọn, má jẹ́ fojú sunkún ọmọ o. Bàtà ọ̀fọ̀, bàtà wàhálà, bàtà òṣì má jẹ́ gbé síwájú yàrá mi o. Má jẹ́ kí mi pẹ̀lẹ́ àná o. Kọ́sẹ̀ ìsọ mi sówó, kọ́sọ̀ mi sọ́lá. Ohun rere tí mo ti ń lé tipẹ́tipẹ́ tó kọ̀ tí èyí ti yọjú lọ́sẹ̀ yìí kí n gba lẹ́tà ayọ̀. Kọ́ fún ohun rere béèrè mi, kọ́ fi wá mi rí. Ó rí bẹ́ẹ̀ kò ṣe bẹ́ẹ̀. Àti bébí ẹyin olólùfẹ́ mi lílé lóko lẹ́yìn odi. Ọ̀sẹ̀ ayọ̀ o.